Awani wale lo so aguta sawa yoko ala aguta. Ila sana. Ala. Ala mo sane mazeu. Ala ne ka. Iza. Mariama. Iza. Iza. Bono Mariama. Eni ti afuni malaro ti. Allahu Akbar. Ase ni woyi pada ze Iza. Afon ni ma lairo ti lo na fi so pe afon me ni ma lai ta se mi ni anabi tan e bi a promote me gege bi oga awa afon me la won iwe ti o ma lo to je confusion ani ale kitaba waja iza bi ta bi bi injili waja iza bi injili iza ni mo wa pelu injili dale nazil bi samani yatim beni gbare lowo ni o fi injili to sona awon meji la pere na se ni won Allah akbar bene kan ba dupe iza nbenu ni olohun won so wo leyin awon meji la tin je apostle opuro loluwe Allahu akbar Allah hawa la bani israila mo lo ti ba israeli ta to mi wa je pe nti israeli wa imani wa na ba wa yema titi ezi nbele Ayo, se wa sonu ni. Sagu to aso ma sele wo. Anabi Isa wa gbe loke. Aya ku na. Rafa'u ila sama wa ma ra'ayna jeli. Ebi o jari. Bibeli ma nti je bibeli ari ma. Enta dogbon kokale ni to pa constitution ara wa loku ta wa unki. Nti je bibeli gan ari mo Allahu tori pe nti je bibeli ituma bibeli ni b I b l e abi so woni je bibeli e ti alabet ko kan ni tuma ninu aya Quran bi mo so fun mi pelu yin pe bada ya ni badu sarawa to wa lai ni nti bi to bere bibeli wi mo ama dara wa joko tori mo fe ba won yan joji soro ta le sejudi e Yadullahi mabususati Ẹyin méjèèjì ni mo ń dájú kọ òun ẹ jẹ èèyàn nípa lórí ẹsìn islam lọ́wọ́ ẹni tó ní ni islam ní agbàfẹ́ni tí ò ní islam ò pé ká dá ẹni tí ò ní dúró ká méje ó sí ṣọ́ọ̀bù ń jọ ọ̀sẹ̀ ká lè rí tọwọ́ ẹgbà àwọn akpé ọjọ́ ọ̀sìn mi láti yàsí mímọ́ kí ni ọ̀wọ́ ajẹ́ pásítọ̀ ìyájọ́ yẹn sí mímọ́ ń tiẹ̀. Tori bẹ́ẹ̀ ẹ̀rí dà from Genesis to Revelation 4483 lọ́nà tó wà mẹ́ kò síbi tí wọ́n kọ Sunday sí lọ́jọ́ ọ̀sìn mi ń bẹ́. Ẹ wọ́n yìí kí ló pẹ́ yìí. Ìlà ọ̀hún kọ́mọ̀ọ́nù.
lẹ́yìn mi kò sí olùbalaka àfi mi. Aláàfin. Wọ́n ti wá ra wọn lọ́hùn kátàkátà kọjọ wọ̀nyí. Tí èsì mi wá rí pé ètò tòun yàtọ̀ fún ti Baptiste. Ti Baptiste tó wá yàtọ̀ fún ti Adúpẹ́lọ́wọ́ lọ. Alhamdulilah. Nígbà wọn ò rí bi lọ́mọ àwọn náà ń kọ pí Islam. Ọ̀sẹ̀ rí nínú Bíbélì pé kí wọ́n lọ Jerusalem. Mo lọ kọ sí. Háyà kùnú lọ. Ọ̀sẹ̀ yìí kan tó ní nígbà táwọn náà wá rò pé wà á máa tẹ lọ tán. Àwọn èèyàn yìí lọ́dọọdún ni wọ́n láwọn ń lọ Mọ́kà. Náà wà lábẹ́. Mọ́ bá yìí dé wọ́n dẹni àpọ́nlé mọ́là wọ́n á máa lọ. Náà. Ẹjẹ́ wa náà lọ bájọba kan bá fọwọ́ sí a máa lọ Jerusalem. Bẹ́ẹ̀ bá yọ mọ àlè. Jerusalem ló dàkiri yóò lẹ. Èmi Paul ló da alẹ́ ara Rome sí ni. Ẹ ṣe máa lọ Rome. Ìyẹn ni wọ́n fi wá gbé kalẹ̀ ní ọdún tó kọjá páwọn ní lọ Jerusalem mọ́. Róòmù làwọn máa lọ. Oyiwọ. Ṣé tí wọ́n mọ tí wọ́n ṣe báyìí. Oyiwọ. Ọ̀rọ̀ dàrú mọ́ wọn lọ́wọ́. Musabusa Bina. Tọ́ afa. Hayakumula. Alóbi yíyá. Aleyhi salatu wa salam. Àpọ̀jù ìyẹ. Ale ti gbé lọ. Ìlà sàmà wà má rà iná. Jèrèlé. Amadu Bini Quran. Lẹ́bí jẹ́mọ́ òkè màkó lọ. Wọ́kọ́ dé bàkọ́ bí àìdìnnà. Sọ́lọ́ àlá náà ẹlẹ́kẹ́ra. Sọ́lẹ́ ọ̀hẹ́. Anábì nìkan ló dé pẹ̀lú tíra. Sọ́lọ́dọ̀ ọ̀dọ̀ ọ̀dọ̀. Tíra tó kọjá ẹjẹ́ ronú ká sọ. Ẹjẹ́ mọ̀ èyí kun kó lè dùn. Ẹjẹ́ mú ikú ọ̀ká má kábùkù. Alukuraani nìkan ni ò láìsàn la. Òun gan ọlọ́run ti wò ó sàn fún rẹ̀. Kí Kùránì ó tó dẹnu lọ́yìn màá fún sí. 124,000 years lọ́lọ́run fi dọ́kítọ̀ ẹ̀. Aláhu akbar. Ọ̀kẹ́ mẹ́fà àtẹgbàájì ọdún lọ́lọ́run fi dọ́kítọ̀ Alukuraani kó tó dé lọ́yìn màá fún sí. Ǹjẹ́ wẹ́. Hayakumala. Ọlọ́run tó wá gbé fún èèyàn mẹ́jọ pé wọ́n báwo ṣàyẹ̀wò ẹ̀. Kó n tó wá lù ní òǹtẹ̀. Kí ni mo wí fún yín? Èèyàn méjọ. Lọ́wọ́ ń gbé Kùránì fún níjọ́ tèmi ò tí ì dé tí wò èdè. Aláhùn àpàrà. Kùránì ni tí mo fẹ́ fi bá gbogbo ohun tí mo dá sọ̀rọ̀ rèé. Mo ti wò ó sàn kò sáàárẹ̀ lárẹ̀. Àmọ́ yìí náà ẹ bá ń tún fojú àgbà wò ó. Ló fi ní nù ọ̀nà. Nù ọ̀nà wà lákọ́lá mi wà máa yẹ sọ̀rọ̀. Aláàbò bẹ́ẹ̀ Kùránì sínú ọpọ́ ìmọ́lẹ̀ yàní ní gíláàsì ìmọ́lẹ̀ ẹ̀mí. Tàbí kó pẹ́nu ife ìmọ́lẹ̀. Ọlọ́run wa ní Alukuraani gbà àyàní àlùkálà mi ń gbà. Alukuraani ni gbà báyẹ̀ wò. Wà máa yẹ sọ̀rọ̀. Kí ló rí nípa ẹ̀? Àlùkálà mi wá wo Alukuraani látòkèdè lẹ́nu Arifan wà Kalimán. Aláàbò. Ó wò lára fi kọ̀ọ̀kan. Ó wò ó ní gbólóhùn kankan. Ọwọ́ padà sí yàní ọwọ́ padà sí Nukton. Ìtẹ́yìn ń pè ní Nukton nínú èdè Lárúbáwá. Làwọn ní ìsáàbì ń pè ní Urufi. Urufi wo ni Abajada, Awasa, Ataya, Kalamana, títí dó èdè Sàkínní, tó èdè bí Sàkádà. Àkàrà mi wá yẹ̀ wò. Ọgbà òun ní igba ọdún. Ló fi yẹ Kùránì wò. Ọlọ́run ní kílàbọ̀ tó rí mú bọ̀ ń bẹ. Ọlọ́run ó ní wò rí ọ̀rọ̀ tí ó da tó yìí mọ́ nú ọ̀rọ̀. Ọlọ́run ní ojú ẹ̀rí sí ó ní mo fọwọ́ sí bí ọlọ́ntàn. Bá mi gbé àbúrò rẹ. Mo ní kó náà bá yẹ wò. Ìdí tálù Kùránì fi dé lọ́yìn lè máa fún sí. Àlùkálà mi bá ruwọ́ àwọn bá ru Alukuraani dé. Ó ní mo gbóyún dé. Lọ́wọ́ ló ń yẹ kí wọ́n bá bí oníwó bí ọ̀rọ̀. Lọ́wọ́ bá bí Alukuraani sára ọkọ ẹ̀yà ni. Àfà àyàwọn màláìkà tó gbé wà láàyè dání wọn ọjà pé á. Ẹrù ti ń bẹ́ ń bẹ̀ wúwo tẹ́lẹ̀ wọ́n tún gbé wá yìí. Iná wo lákòrá á lọ máa jí. Èyí wọ́n gbé wá yìí tóbi jẹ̀yí tá a dúró ti ń bẹ̀ tẹ́lẹ̀ rárá ní ẹkú mẹ́. Abẹ́ mi pọ́n ilé lábí ní ẹdúró ti yìí. Ta ló dúró ti sánmà. Bálọ̀ wa kọ̀ra àánú máa jí. Àlìtẹ́ńtẹ̀ tí mo kọ́ tó ju pọ̀ ju gbogbo oyè ẹ̀yìn tẹ́ wọ̀ ọ lọ ta ló dúró ti.
Nanati won da ti won gbogbo awon ti awo ti ta loju oti. A ku ndi e. Allahu Akbar. Won ni wo Olorun baba wa fi ile. Eh? Enu to gbe wa iwo. Oko ifele. Ah. Yo jabo Olorun ni emi. Emi ni. Allahu Akbar. Emi ni mo so ka le sodo awon Olorun ma fusi. Ma je ya, da won malaika ti won ro pa wa la won duro ti o. Je won aye yin. Inna anzalna dhikra. Emi ni mo so ka le sibe. Inna lahu. La uhinzo. Emi ni mo je si kiari ti fa Al-Qur'an nkan kan o ni le to se. Inna lahu la dhikra. Al-Qur'an dodo Olorun ma fusi. Hayakum Allah. Mbembe. Gbaila sese wa pe jibirilu alayhi salam kanu qur'an fi debi lail mafusi jibirilu o man kan kan pa Olorun ni je nda olola tori faari re to se njo ni to yiwo je nfumi pon ale je nfumi re o leku tori mo ti ni ki jibirilu Olorun la se jibirilu se ka dela ta do on to lo lo ba malaika Olorun ni wo iwo la ba malaika sultani ni malaika iwo hayakum allah mi le ri araka wa tete ba lo sibe nko dari nbi olorun ni ko lo ko dari ona kasi ni obi ke gbe ke yan lo sagbala o ba mewo kode o wa fi ogorun meta odun ati meta larin ah ngba ti o de be study ko ri ogiri apata lo ba kai o wa fi ogorun odun odikan o wa fi gun apata run lati le de ori ki akoko ondori ki akoko nje ko mura ori kekeji ategun ba gbe ngba ti abare o bare nbi olorun ti ran ni se endi mo bor gorun meta odun re debi tele ti mo fi gorun odun ku ke debi mo tun pada bara mi leyi ba won ti di ndi tin gbe ronu ategun yen tun fa pada ngba ti san lo be ki mada yin joko ni Jibiru le nuwa olohun kini nsele apata e wa teti pe edama lele yi na ma nsoro edama ti e lele yi na ma nsoro hayakum allah apata e wa ni tanno anta olohun oba malaika sultan al malaika apata e ni oba malaika oni oba malaika oni o ko re ti je olohun jibrilu allah jibrilu o bo ko re oni bemi olohun ti jo ma soro to n gbo ko da ko pe nikan je jibrilu jibrilu ba wa duro pe tani wo oni ni le da ko mi fun ama won so bi ti won ya mi si ise tani ma se fun o oni wo ti mi otun ah jibrilu ni se dani o le dani mi bi ti e oni wo ti mi otun Jibrilu ni mo ri won ro pin re o ni gbogbo kokoro alijanna ibe lo wa Allah o ni mo ti ni osi gbogbo kokoro na ibe lo wa Allahu Akbar o ni ku ti mo ba fun lodun ni ojo ti kari aye Jibrilu ni tani o ni anare de wa Allahu Akbar iwa ni ri ni wan ah toto fun Allahu Akbar. Ba me be oga re ko se suru. Subhan. Ko ma yo mi se. Anaka. Mo ti koja ye mi ko lo ba malaika. Allahu Akbar. Allah. Hayakum Allah. Ibanu je iwa mu jibril lati gba na Olorun o pe da si kene kan mo. Allahu Akbar. Allahu Akbar. Da jan fa lo Qur'an e pon le. Wa gbe lo Qur'an lati nu opo yanu. Gbe lo sinu yanu. Nínú oṣù ìyanu lóru ìyanu wọn gbé inú ààyè ìyanu kọ lọ bá mọ bẹẹ ni ìyanu pẹlú èdè ìyanu. Ọwọ́ amú àlùkòrò han ògbé wá sí mákàtí ìjẹ̀lú ìyanu ọwọ́ gbogbo ibẹ̀ látòkèdè lẹ́kọ̀ọ́rẹ́ ni ìyanu kan mẹ́ wọn ń kiri ẹgbẹ́ ẹgbẹ́ ìlú kọ iléèdè jabalẹ̀ rama àwọ̀ jabalẹ̀ nur. Ibo la aye yanu t'Olorun ni wo to ba ri mole kan ni jade nu ile ni npada abe ah o lati jaye t'Olorun pe ni yanu re Allahu Akbar baba ko ri bo aye yanu nbe na npe ni gari iran ngba ti o de be o ba kọ lebo ajib
ọkàn ẹ̀yà nu tí wọ́n ń pè ní rasulu. sallallahu alayhi wa sallam. ọba ń bẹ̀ kí n ṣe láyé ilaha illallah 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 sallallahu alayhi wa sallam. ìbí kíránù. ẹ̀kẹ́ra a. n tó ń wí da àmà gbàǹtúrò ìyanjú rẹ̀. ẹ̀kẹ́ra a. n tó ń wí náà ni wọ́n fẹ́ kẹ́ ẹ wá wí láyé àmà gbàǹtúrò ìyanjú rẹ̀. gba constitution tó ń lò lóyè tó ń fi ní ndùbí wọ́n mọ ẹ lọ́wọ́. ìtumọ̀ ìkẹ́ra òjò bá ń lọ yẹn ni pé àálẹ̀ kọ́ lórí ní tábàjọ́ gani. àbá nígbà tí wọ́n pe àfa àwọn àtẹ̀gbẹ́ lọ́nà lẹ́ẹ̀kan ní baba aláwo ó tètè yẹ rí. bẹ́ẹ̀ni. torí ó ṣeéṣe ká ní ó kí fáwọ́ ká gbọ́. ọmọ ẹ̀jẹ̀ pọ́fọ́ ni wọ́n máa pàtó rọ́fọ́ ọ̀tọ̀ ifá ọ̀tọ̀ igedi ọ̀tọ̀ àyájọ́ ọ̀tọ̀ àásán ọ̀tọ̀. ayakumala. ọyà tètè yẹ rí. torí bọ́lá ẹ̀ lè kí fá ifá tó dí ìsìláàmù ní mbá ní yókì. ifá tí. tó bí ìsìláàmù. ifá tó bí. ìsìláàmù nàkíyà ló bí ìsìláàmù. òun náà ń pè ní ìlú ẹkùn òtúà. òtúà oríkọ. olóbi ìsìláàmù. tọ́bádọ́dọ̀ bàbá aláwo tó gbọ́ fá dáadáa. arákùnmọ́lá. bá bá jẹ́ láàárọ̀ kò gbọ́dọ̀ má kì í tó bá fẹ́ oúnjẹ jẹ. káì. ó rí i pé ó kan ní mbẹ lókè. arákùnmọ́lá. èjì tẹ̀lé. ó kọ̀ kan wá wà nísàlẹ̀ méjì. arákùnmọ́lá. ó kan tòkè. ó kan tòkè. àyílànà. aláwo. torí bẹ́ẹ̀ ni irun ti bẹ̀rẹ̀. nídùúlù kìsà ẹ̀. àtìní sálátà. ọdún tó ń bọ̀ kọ́lá ń lọ ọmọ kọ́kọ́ nídùúlù kìsà ẹ̀. ya bẹ̀rù ni mo ya bẹ̀ ni. èjì méjèèjì mu. ayakumala. madrid àti asiri nu. tọ́lá ń sọ́ni aṣọra fóun méjèèjì ká sọ́ra láàrin ẹ̀. gbogbo kan bẹ tẹ̀mí ọlọ́run kásásìkò méjèèjì láàrin alásàrì sí madrid. ẹ má jẹ́ ọ bọ́ lọ́wọ́ yín o. ọ̀sọ̀lá. ìyẹn làwọn olùmíràn olùkàfẹ́ wáyé ẹ̀jẹ̀ agbẹ́kẹ́ ni ọwọ́ tó gbẹ̀yìn làṣùbà ló fi jẹ́ pé ìka márùn-ún nù. nga kò ana lọ bá jẹ. ìjọ àyè bá wà ẹ wà á gbé ifá fọfọ ẹ látòkè kì í ṣe bọ àwọn òbí alọsọdọsà ìmọ̀jìlá ẹlẹ́mì nífà ẹkọ ọkọ bíbẹ́ nìkẹ́ ẹkọ ẹ bá ẹni ọmọ rárá. ayé la bàbá ayé la bá má lè ọ̀sán gangan ìgbàgbọ́ wọlé dé. nígbà tá n pín jẹ lọ́wọ́ làwọn tó dé nígbà tá n múlẹ̀ oko àníwọ̀n. alẹ́dí gàmà tán máa wọ́n ní onímọ̀ lè ń sun ní pánfọ̀tà ẹ̀ kó rí bísọ̀ ódìgbò. ódìgbò. aláhùn akọ̀rọ̀. aláhùn akọ̀rọ̀. aláhùn akọ̀rọ̀. aláhùn akọ̀rọ̀ kẹ́lẹ́. muhammadu bíi kura. lẹ́sí jama hókè mẹ́kọ̀ọ́lẹ́. wakọ̀dẹ́bà kọ́ fẹ́ àrùdẹ́nà. sọlẹ̀ alẹ́ àánú ẹlẹ́kẹ́ra. anabi mú ẹnu kura ẹ ni wa. sallallahu alayhi wa sallam. ó ní kura ẹ ni wa látọ̀dọ̀ ọlọ́run. látọ̀dọ̀ ọlọ́run ló ti bá jáde àlàkálà mi. ọ̀dọ̀ àlàkálà mi ló ti bá jáde aláìlú mahfuz. ọ̀dọ̀ aláìlú mahfuz ló ti bá jáde jibril. sódì mẹ́rin ọ̀dọ̀ jibril láti mú lọ lù ìyanu tí jẹ́mẹ́kà. kòdì mélòó. kòdì márùn. àwa fẹ́ẹ̀dẹ̀ ìyanu gbé wọ́bẹ̀. kòdì mẹ́fà. tí àwa mú lọ numata nínú oṣù yanu tí jẹ́ ramadan. àwa mú lọ ayé yanu tí jẹ́ gari ìhira yìí. ó di mẹ́jọ. àwa lọ mú bẹ́ni yanu tí jẹ́ muhammad. ó di mẹ́sàn-án. àwọn mẹ́jọ ti bí tí mo fi lọ kó tó dọ́dọ̀ ànábì àtẹ̀mí ni mo parapọ̀ àádúpọ̀ bolówó ni mo sọ pé iná anzali náà hùwọ́n àwa ni. èmi tí mo ní àtàwọn tó ṣe onígbọ̀wọ́ mi ni mo kì mọ́ra mi. iná iná. mo yàbẹ ni. kámo mi ká ẹ bọ́jú. kámo mi ká ẹ pàṣẹ. ó dífá fún bàbá màlẹ́ bẹ̀rù gẹ̀rẹ́jẹ̀.
tonu won le ni won se afa ne kan so ti joba da ni odukan lo kamo kai kai boju kai boju be ni kamo mi kai pase alu alanu o ti ba fun baba ma ya be oge tonu won le ni ti won si afa olohun oba be le wa ni mo ka ori kamo mi kai boju kamo mi kai pase o di fa fun baba ma le abe oge reje eh onu won le ni won si afọlọrun lo fi je pe baba lawo ba jira aro ana baba fe ro nje ejo yen je ti o fe ke bi o pa sule yo pe iwaju opon ogbo eyin opon ogbo ogbo olumolotun odukanran lo si aarin opon ni ta orun yo ku o ta ti maro la aro ko to ni ko le ro nje ejo na je allahu akbar afa aya ku mo ba ke se dawo e se dawo o ba ko ro ti baba lawo gidi e mo mo e lo do kiri odo afa ni mo lo allah akbar e se dawo ti mo wu allah akbar allah akbar hakkan wa sa ba ko so ama mama mi baba nto ko mo na te wu ni o ke lo ke hakkan wa sidikan tori me aye ya mi kale ba sin to kan islam le wa be yi o ese kan o si mo islam na ni nbe de ko lo be sel mi ka ba ba lo wo islam ka ba lo wo quran chapter 2 afa chapter 3 verse 19 nadina inda allah inna dina inda allah islam وما طلب الذين اوتوا الكتاب الذين اوتوا الكتاب الا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب إن الذين عند الله إن الذين عند الله ẹsẹ tó gba ìwé ìrìnà látọ̀dọ̀ èmi ọlọ́run tó dágbére fún mi pé ń lọ ayé tí mo sọ fún pé gbàfísà gbàfísà kó pásítọ̀tù tí mo fún ọ sìgbà rẹ́gísítà tó a máa kọ́rúkọ àwọn èèyàn tó kó wá sí ẹsẹ kan aṣọ náà lórí bẹẹ lọdọ èmi ọlọrun alẹ islam òní alẹ islam kí ló wá fọ ọlọrun tí ń fi ń lọjọ yìí ẹ dáhùn. wọn máa kí talama. ta ló bí. ayakumolo. ngbà tó lóun ṣàbò sílé ẹwọ fúnra àwọn òun náà ṣe lé ẹwọ fún gbogbo ẹdá kò wá fẹ́ jálábò sí tó lóun ọ̀fẹ́ jẹ́. Ló fi ní Nàìjíríà ìdàlá. Alẹ́ islam. Ẹyẹ ẹ sọ̀ra ẹ bá oríṣi nǹkan pàdé lóríta. Tẹ bá lọ. Ayé ni wọ́n ń pè lóríta. Bẹ́ẹ̀ bá wá fẹ́ mẹ́ni ọ̀tọ̀dù ni ọlọ́run wánú àwọn tẹ́ ẹ bá pàdé lóríta. Ìsìláàmù nìkan ni. Oríta lẹ bó iṣu pàdé òòṣà. Oríta lẹ bó òòṣà pàdé. Àwọn tí ń sin ọjọ́ oríta lẹ bá wọn pàdé. Àwọn tí ń sin gbà oríta lẹ bá wọn pàdé. Àwọn tí ń sin Ṣamsí àwọn kàmárì oríta lẹ bá wọn pàdé. Àwọn tí ń sin Ibrahimiya oríta lẹ bá wọn pàdé. Àwọn tí ń sin Musawi oríta lẹ bá wọn pàdé. Àwọn tí ń sin Izawi oríta lẹ bá wọn pàdé. Ìsìláàmù nìkan. Àwọn tí ń sin Náta ń pè ní Màjúsí. Ẹ̀sìn mẹ́sàn-án ni ń bẹ tí wọ́n tọwọ́ dá. Kò sẹ́sìn àbáláyé. Ẹ lọ bí àwọn bàbá aláwo dáadáa. Kò sẹ́sìn àbáláyé. Ǹjẹ́ gbọ́? Ayakumola. Gbogbo àwọn tí a ń pè ní Rúmọlẹ̀ láyé lónìí. Èèyàn gbogbo wọn. Rúmọlẹ̀. Táwọn wá sọ̀dọ̀ ọ̀ṣà. Èèyàn gbogbo wọn. Ifá. Ẹ́. Ayakumola. Ifá. Àbúrò òdùdú àlóbì sí ilé ìfẹ́. Odù tó dá wa. Odù tí ń bọ̀ fún ẹ̀ tó dá wa. Ọ dá wa ni. Ìyẹn kọ́ dá wa. Ọlọ́run lọ dá wa. Ọ dá wa ni. Nítorí pé ńgbà tí odùdú à ń bọ̀ láti Cairo. Òun àti ẹ̀gbẹ́ ẹ̀. Àwọn àtàbí kí n pọ̀ wọn àti bàbá ẹ̀. Nàmúrú ni wọ́n jọ wá Nàìjíríà. Wọ́n sì mú àmọ́ ọ̀dọ́ wọn tí wọ́n máa ń ṣẹ́ dání tá à ń pè lógun. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán jọ wá Nàìjíríà nù. Wọ́n sì dé sílẹ̀ Bàrùbá. Allah akbar. Ọ̀nà ọbẹ̀ náà gbà wọ Nàìjíríà.
Debo. Hayakum Allah. Nigba ti o dudu ari pa won ton ba ya ti na mo ruyu. Ti na mo ruyu ba ri esan. Afa, hayakum Allah. Ile barubana na mo ruyu ku si. Kora mo mo bi won si. Allahu akbar. Pa wa ko dudu a atogun omo odo won. Ya tesiwaju ni orin ajo wa. Tori ija oba na won ja lo nti won ibinu ku o. Ne kaira ni oke oke Egypt. Allahu akbar. Awa la je wo a ni fi oje ni won binu ku lohun si. O sese bere. Won wa joko je ngba won dedi. Ogun ni ibi kan ni won wo lokaka te o fi ru yi. Wa lo be. Ibi to bo fi wa sakinu to fi je. Allahu akbar. Allah kujema hayakum Allah kujema sunnat Allah e yana tana ni telu bi o ba jode yo je baba lawo tabi ko jori segun Allah ani ori nkan je telu alejo ni joba alejo ni joba lu be yan te poro lu mi fun mi Nigeria ko o mo jo owo bere re wa kunta baba ma ki kunta wa kunta una sa ya fodi di ajo le kin so fun afada o te to kale fun mi ko wala ja so ti wa fo pe pe ti wo afa ti wo si ba lori esu e mo pe asiji bi ti ni jesu kini ka ya ba Wale majedo akebaro akeba. Ife o se halo meme. Baba nla mi karun lo. Ohun lo mo faju lekiti. Wa ma pe ni akesasa lori ifale fun alaye. Bela awon baba nla mi karun ti wa. Iya nla mi kerin to bi baba nla mi kerin. Fun baba mi karun. Omo jagun jagun ni omo ogede nbe ni agogun go kai enle le ma mejeji to e pe sara mi sa unata obula gadi wa ti kore male olobe abai hayakum allah jama hayakum wa ni ala jawo go wa ngba jade to won ni gboro ni e fi loku te fokuta lo baba jagbe wi ololai lo Allahu akbar. E sala asami fe meje jinu. Bi o ba lawo ko ba to be ba ba dide ta ko dan kan wo lara yin. Allahu akbar. Bi o ba ni sa won omo edo mo oruko. Aya wo re ni dopo. Eh? Aya wo re ni dopo. E te wo e meje ji. Kai. Se si lo. Se je be wa tan wa. Eh? Be. FSC. FSC o. E wa tan wa. E se lo mo gbo ndo gba lowo re lowo da pada. A ti re yi wo ba mo. Allahu akbar. Aha, won gba le enu le re ko le ribi ko nkan si ni. Allahu akbar. Ah, bom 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 asere lowo loku. Mo so bayi meje ni pe si ki re ti gbo ba. E ra ki re ti gbo gede. Nbe wura ba dori ko ba gba le je ni o sun. Allahu akbar. Ya gausu la sani. Aya gum. Dale, tama Allahu ja. اهلا بكم اهلا وسهلا ومرحبا انا بلد عندي lórúkọ àwọn ẹni ọlọ́run àti ìṣọ́ ẹ̀mí ẹni bá fẹ́ kọ́ ògùn nínú yín kọ́ lọ kọ́ ìsìláàmù òkú ẹ má kọ́ ògùn ẹ̀bọ ló ní ẹ má ṣe àbí bí n bá gbàgbé bẹ́ẹ̀ ti kọ́ mi ẹni àlẹ́ ẹ̀yìnmọ́n ìlẹ̀mọ́ni ìlẹ̀mọ́ lẹ̀ fi kí lílíàdìyàní wà ìlẹ̀mọ́ tí ìbò ń gbọ́ lílíàmùdání kọ́dítà dáwà ànẹ́bí. Ẹni ń gbà tí mò ń bọ̀
se mata buru ni won waye amejeji won yi keri gbadua ayakumala ilimula adiyani ni won olohun lo aye olohun lore yakobo ilimu tibu ni lo aye olohun lore yawo san allahu akbar wanana zilu min alquran ma huwa shifa wa mato matie ilimu tibu wa ri pe oro tolohun so fohun ko so kunu inu re wa baje lórí yẹn wò sàn ní lásán ni aláà ní má bínú ńgbà lọ kùrá ni wọ́n ń bọ̀ ọlọ́ọ̀ ní wọ̀ nínú sílùm náà náà kùrá ọlọ́ọ̀ náà sílùm mí náà lọ kùrá ni má ó wá ṣe bá ọ ọ̀rọ̀ ọlọ́ọ̀ ń kọ́kọ́ fẹ́ nù kàn dókítà tí ó máa wò yàn sàn àbá wọ́n ní ọ jáde má kiri ó ò ní nǹkan nù báwo ló ń jáde wọ́n ní ọ jáde má kẹfẹ́ rí ọ̀rí nǹkan tẹ́lẹ̀ ẹkùn ọlọ́rin jáde jáde ní kúfàrà àpẹ̀lú pé nǹkan bẹnu tẹ́lẹ̀ wálé mọ̀ náà bí gíínà mbọ̀ torí bẹ́ẹ̀ wákìlú ìzàlẹ̀ ẹ wá sí lọ́hùn ni ẹ̀sìn òpé méjì ìsìláàmù nìkan lẹ̀sìn èyí ti rí tọ́fi wá pé wákàtí sí márùn báwọn àfáà bá sọ fún wa pé gbogbo àwọn tó ti lọ́kì wọn njẹ wa yi ṣe ni ẹbi wọn pẹ báwo wọn ṣe kì kì í ṣe gbogbo wọn ló ń dapò ọmọ kéwù kéwù àwọn létí mi mọ. bàbá yìí ládàbọ̀ kí ṣubú ìwọ bí wọn ní fúra tó ké àbí bá ti àbá lọ àbí wọn. dama sobo he wọn lè ṣe àìlè yóò nù sá. ayiwa wasuure sulaimana sama kiribi daa wasuure le daawuda wasuure le daawuda waasiri sulaimana wama kiribi yaakooba. kìí ṣe aláwa kìbaru oru tiwa yi ìní subu ìta adama kì adama dayé ọba páwọn màláìka máa kí ọlọ́run ní kíkí ìbò ti tó lò náà darapọ̀ mọ́ wọn nígbà táwọn màláìka lajú sáyé ẹ̀yìn ni ń bá sọ̀rọ̀ wọ́n bá ọlọ́run lóhùn nìkan tí nǹkan kan òkun wọ́n wọ̀ tí wọ́n wò sí wọn ọ̀rẹ́ nìkan tó lè pé àwa náà ń bẹ ládùúgbò yìí o mọ́ bá wọ̀ ọdúnwájú ọlọ́run ni wọ́n rí mọ́ bá wọ̀ ẹ̀yìn ọlọ́run ni wọ́n rí mọ́ bá wọ̀ tún ọlọ́run ni wọ́n rí báwo màláìka bá wò sí ọlọ́run ni wọ́n rí. wọ́n bá wá jí láàárọ̀ ọba yìí tó kí ó tó ká máa kí ọba yìí ọba tí ọ̀lẹ́ lòmí àfọ̀hún yìí tọ́ba wá jí láàárọ̀ gbogbo wọn wà lọ́dún ó níbi tẹ́ ń pè ní sèlè láti lè mú ta wọn ọmọ gábàsì wọn ọmọ yamma wọn ọmọ gúyù wọn ọmọ àríwá wọn ṣàkọjú dára wọn mútàkà abilin wọn wà rọra fi ẹ̀mí wọn gbé ọlọ́run sáàrin ara wọn gbogbo wọn wà yanu lẹ́ẹ̀kan náà pé àlá ọmọ àǹtà sálá. àlá ọmọ àǹtà sálá. báwọn mẹlẹ́ka ti kí ọlọ́run. àlá ọmọ àǹtà sálá. báwọn mẹlẹ́ka ti kí ọlọ́run. ọwọ́ àdìjọ́ kan wọn mẹlẹ́ka tó wá jáde wọn ń ṣe fàájì kíná bá tó rí i lára aláwọ̀ ilẹ̀ máa fún sí pé ainu rahmatu rabbaniya sallallahu alayhi wa sallam tani nje bayi tatu ni nje bayi sallallahu alayhi ti ton bijo bo sallallahu alayhi aba wa alijo lu ta lo le ku lori le ko to da wa malaika bo tun fe ko wa pada wa oni ruwal amin wa lo ba wa bi oga re ama ko wa no le dodo e ama bo man bi yo ma fun le si tani nje ainu rahmatu rabbaniya sallallahu alayhi wa sallam ala ni ìmọ̀lẹ̀ kan ṣoṣo tí mo dá nígbà mo ṣe tán tí mo fẹ́ dá gbogbo nǹkan nù òun ní ìsúmẹ́ǹtì tí wọ́n á fi dá gbogbo ohun tó kù tá a bá bí àwọn mẹkáníìkì wọn kò bẹ́ẹ̀ ni sípáyà sípánà ni wọ́n àti pláyà ni wọ́n fi de gbogbo nǹkan tí fi wá máa ń jó didi mọ́tò abẹ́rẹ́ ni díẹ̀ ni ti sugu dọ́ọ̀bà mẹ́ bí ọba di pé wọ́n fẹ́ kó múná wá kò sí tọkọ sugu dọ́ọ̀bà lára kan dídè nǹkan mọ́tò wọn ra wọn ẹ̀yin mẹkáníìkì sẹ́mi ẹ̀ ń dòsí máa dẹ̀ lọ. ìmọ̀lẹ̀ tẹ́ríhun ni wọ́n fi ṣe gbogbo nǹkan ńgbà lẹ́wọ́n a máa ń jó àṣìbí jọ̀ọ́jì máa wọ́n rí wọ́n ní báwo láti wá kí ọlọ́run láàárọ̀ yìí o wọ́n ní báwo láti ṣe kọ́lọ́ mọ́ òun nìkan la kúkú mọ̀ tẹ́lẹ̀ tá a máa kí ńgbà ìtútù pẹ́ nìkan ní
بلى من جوك جواني اللهم أنت السلام اللهم أنت السلام ومنك السلام ومن لا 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 koto odi gbata na ibrahim ade koto ba re lowo aborisa alayhi salatu wa salam ibrahim adaye omo osu meje lo ti mo olohun allahu akbar te baba te ngba te wala ma ja na le ira akauka ba parara osu file egbo yi parara ba lo won dun kairo ko le gbo be hun yi wala ko li ya teina la gbo la ru ba o gbede iba ima rusida baba na ko tu mo aya o tọba wa gbọ tun aya o lodo awon sufi keke lọlọrun wi sufi tọba jọgo ti o to ma to ni keke lọlọrun wi baba fe gbọ tun awon ni oloba nazaluni afa hayakumullah aya ye ni baba ngba ti won be lori ile ta ti gba transfer lo lu ton wa loni ke ibrahim odi allah taala an aya le dagu mi ni joko eje njo ti gu mi ni olohun bi won se yenu o oni agbo pe ni gozu zawan eh oro tarbiya ta omo yin wan pari wo pe eyan ba se ko ni walijanna imbo e ti ri fara da oni aba ne mo ne ko si alquran bi ba ona ne oba meke ifta suratul an'am eh on kan wan ni ko si suratul an'am gumi aha ya kuma ni kaduna on kan wan ni si suratul an'am aba ni wala ma jana alayhi samsu raha kawkaba raha wala ma jana alayhi layl raha kawkaba qala hadha rabbi wala ma wala ma afalati wala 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 ma afala wala la uhibba afili tabi ibrahim akokon alayhi salatu wassalam wala ma jana alayhi leyu won nigba ti oruru sejo na lo ruru lo kokoko ruruju e sejo na ni le kokoko suruju ibrahim anabi ibrahim o nu pe gbogbo nti won wo yi ta loni ko wa ri re mo la za rabbi won ni lati gba pe ni to gbe mi ku o ti nfirira mi mo ohun lolorun wala ma afala mo ko le ba to taji ni ah oba to bare ni ibrahim opada omo alagbaja won ni lawo ibo lawo tele oba ti o ma yo laaro ti o ma mu lale emi oni fe aya wala ma to maramba siga nigba to tori osupa lo nba tu fe gbo osupa to keyi ko wa ko maramba siga o ri pe aye to lo bayi enikan na rabbi eni to aye to lo bayi enikan so lo ni eye to lo bayi enikan so lo ni aye to lo bayi enikan so sama aye enikan so lo deke ni re iru ni wo lo lo iru usman ti wo lo lo iru yaya wo lo lo awon lebra wo lo ba ko yepe o so mi ori po won re enikan to n le pe ni ara o lele yi lolo qala hadha rabbi qala ma afada qala ma afala huwa in bariu mimma tushriku qala pe qalbu mi ruhu mi nafsi mi aklu mi ma pe ene kan jo lo sai bo ila rabbi sai sai bo ila rabbi sai hadi mo ku be ka kori dagbo yi ene ajo ibrahim akoko nu ni zahi won ila rabbi o fe di atubi saya e ta won kiri o pe ra won latunbi loni ti mo bere pe bawo le se da tunbi born again bawo ta lo tun yin bi ah se baba mi tunbi yin ni itebo mi itebo mi kini ah se gbogbo pakita kibo mi na se tebo mi gan Allahu Akbar ta ri ta bo mi zo na se tebo mi nu ya dini pakata kata daun eh man tun pe ni banu ege Allahu Akbar Ibrahim ni baba wa ri be in kuku wa wa Olorun lo gan ko fi bitin lo ya dini baba ko ri dagbo ni wajahatu ngba ti ko ri ilu lotun mo ko ri ilu lo si mo igbo ni won ri ni won ja papa lo
wọn ja papa lọ kọlibu rẹ wọn bi pe topo lori akilu rẹ wọn sọ fun pe ni wẹdi atu wẹdi alile ni fatara zama wa ti n wala ani ani fa muslim ma wa ma na amina al mushrikina inna salati wa nusuki wa mayaya wa mamati lillahi rabbil alamin ona meje jo ti do amati to ti pass tarbiya kokon allah ona meje jo to ti pass tarbiya kokon afa hayakum allah ngba ti ibrahim wa debi to ti wa ro olohun be o wa joko aha oni mo mo olohun kan be wa e pe ta loluwa meri iya re le mi ni o ni ta loluwa ti ori baba re ni ta loluwa baba mi o ni na murusu ta loluwa na muru to ri da ara baka iru ko sa ba mi o ni rabbul ala ibrahim le ti mo ri tolohun fi han mi yato fi tin boy la so baba baba na ba to wi bi ya ti wi ah na muruzu na ni mo gwe ndare ara zode la ba lo ba na muruzu fun re kabiyesi aro kan loru mi leju ta won omo yin ti mo bi ogbo mo tu mo e o si wa lo mo do meji la njo na allahu akbar alayhi salam